Ojú ọ̀nà òmìnira kìkìdá ẹ̀jẹ̀ ni. Òmìnira kì í wá lásán. Kíláàsì Yorùbá. Wíná àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀. Ẹni bá fẹ́ fa ọwọ̀ kọ́lé, ìka ọwọ́ rẹ̀ yóò dàbí okíní. Ẹni bá sì fẹ́ hègbín ràgùtàn, yóò ké mẹ́ẹ̀ kánú gbó. Òmìnira kì í dédé wá. Kí òmìnira ó tó wá, àìmọye ẹ̀mí ni yóò ti sùn, àìmọye ẹ̀jẹ̀ ni yóò ti ṣàn, nítorí pójú ọ̀nà òmìnira kìkì ẹ̀jẹ̀ ni. Àti gbòmìnira kì í wá pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo ẹ̀dá tí ìṣẹ́ bá ń ṣẹ́, gbogbo ẹni tí ìyà bá ń jẹ, gbogbo ẹni tó bá fẹ́ gòkè àgbà, kì í ṣe ojúbọ̀rọ̀ ni. Ojúbọ̀rọ̀ kọ́ là fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Èyí mú mi rántí ìtàn ìlú kan nígbà ìwáṣẹ̀. Ìlú Akówọnlẹ́rú ni. Ìlú yìí wọ́n lọ́lá wọ́n sì lọ́rọ̀. Wọ́n ní ohun àlùmọ́nì tó pọ̀ dáadáa. Ṣùgbọ́n nínú ìlú yìí, àwọn ìlú tí ń bẹ ní ìgbèríko, àwọn ìlú tí ń bẹ lágbègbè tí ń bẹ ní àyíká, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń kó ìlú Akówọnlẹ́rú. Wọ́n ń kó wọn lẹ́rú ní gbogbo ìgbà. Débi wípé olóko ò lè lọ oko, olódò ò sì lè rodò. Gbogbo ìlú Akówọnlẹ́rú, ìlú tó kún fún owó, tó kún fún ọlá, tó kún fún ọlà. Gbogbo ìlú yìí pátápátá, ìbànújẹ́ wá dorí àgbàkodò. Ǹjẹ́ ta ni ó wá rà wá kalẹ̀? Kò kúkú sí ìlú tàbí agbègbè tàbí àwùjọ tí kò ní olú ọmọ. Ọ̀dọ́mọkùnrin kan ń bẹ ní ìlú tí à ń wí yìí, ìyẹn ìlú Akówọnlẹ́rú. Akínrógun lórúkọ rẹ̀ ń jẹ́. Akínrógun ó bá ní nígbà tóun bá ń bẹ láyé, tí èmi Akínrógun tí mò ń bẹ láàyè, kò sẹ́ni tó lè kó ìlú bàbá òun lẹ́rú mọ́. Ó lóun ó jà, òun ó ṣẹ́gun. Láwọn èèyàn bá ní Akínrógun, àwọn èyí tó ń bá wa jà ìmọ̀ pọ̀. Akínrógun náà ní màá jà àjàṣẹ́gun sẹ́. Akínrógun bá méjì, ó kẹta, ó gboko awo lọ. Ó ní ẹ dákun ẹ̀yin àgbààgbà, ẹ yẹ̀ mí lọ́wọ́ kan ìbòwò. Àní mo fẹ́ gba ìlú wa ìkalẹ̀ lọ́wọ́ àwọn Akówọnlẹ́rú, àwọn amúnisìn. Àwọn àgbààgbà wọ́n bá gbé ifá janlẹ̀ lóòótọ́. Wọ́n dá ifá o, wọ́n dáfá. Ifá sọ wípé Akínrógun yóò jà, yóò sì ṣẹ́gun. Ó ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ yóò sùn, ẹ̀jẹ̀ yóò ṣàn, òkú yóò sùn. Wọ́n ní kódà ìyá Akínrógun gan yóò bógun ọ̀hún lọ. Akínrógun bá ní irọ́ o, ẹ̀túnù. Ìyá òun ò tiẹ̀ ní dójú ogun débi tí yóò bógun lọ. Babaláwo ṣàsọ fún Akínrógun, ó ṣètùtù, ó ṣègbà, ó ṣàwo, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yóò ṣàn, kódà ìyá rẹ̀ yóò bógun ọ̀hún lọ. Akínrógun ó ṣètùtù lóòótọ́, ó gbọ́ rírú ẹbọ rú. Gbogbo tí wọ́n ní kó ṣe ló ṣe. Nígbà tí ọjọ́ ogun tó, tásìkò ogun dé, Akínrógun bá wọnú ilé agbára lọ. Ló bá bẹ̀rẹ̀ sí ń dira ogun. Bó ṣe ń wẹ̀wù ogun ló ń wẹ̀wù ogun, ló ń dé fìlà ogun, ló ń lò lẹ̀kẹ̀ ogun, ló ń lo lóńdè, ló lo ìfúnpá, ó lo ìgbàdí, ó lo òkà àlùwò, ànàsáré. Èyí tó mì ó mì, èyí tó jẹ ó jẹ, èyí tó lé sójú ó lé.
àtàgbéfò, àtàgbéró, àtọ̀fẹ̀, àtòkígbẹ́, àti mọ́lù. Akérógun bá kó gbogbo rẹ̀ sára nínú ilé agbára pé tọ́ àwọn ọmọ ogun sì ti wà níta, wọ́n ti ń dúró de Akérógun tó jẹ́ olórí wọn. Bákérógun ṣe jáde nínú ilé agbára tó fẹ́ mọ́ lọ, ìyá Akérógun bá dì mọ́mọ́ rẹ̀ gbàgì. Ìyá Akérógun bá gbá ọmọ rẹ̀ mú. Ọmọ mi, olówó orí mi, ọ̀ọ́ni lọ, wọn ò ní fojú sunkún rẹ̀, ẹ sì mọ àwọn abiyamọ. Níyà Akérógun bá di ọmọ rẹ̀ mú. Ọ̀ọ́ni lọ, Akérógun ní ìyá mi kí ló dé? Ṣé ẹ mọ̀ pé Akérógun ti wọnú yàrá agbára? Ó ti dira tógun, ó ti dira tó oògùn. Lára oògùn tí ń bẹ lára Akérógun ni wípé gbogbo ẹni tó bá dì mọ́yàn, ẹ̀jẹ̀ rẹ̀ yóò gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Akérógun ó bá ní ìyá mi kí ló dé tẹ wá dì mọ́ mi? Ìyá ò sì mọ̀ pé òun ti fara káásá lára ọmọ òun. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbẹ lára ìyá Akérógun. Ìyá Akérógun wá bẹ̀rẹ̀ sí ń pọ̀ kàkà ikú. Àwọn oògùn tó jẹ́ pé kò ní ẹ̀rọ̀ tí wọ́n fi ń jagun ni. Ìyá Akérógun bá ní Akérógun ó sì torí ìjà òmìnira ìlú ó gbẹ̀mí ìyá rẹ̀. Ó jagun, ó ṣẹ́gun lóòótọ́, ṣùgbọ́n ò ní padà wálé. Ẹ dákun gbogbo abiyamọ tínú bá ń bí wa, ẹ jẹ́ á máa ṣe pẹ̀lẹ́. Ìyá Akérógun ó torí òmìnira ìlú ó gbẹ̀mí ìyá rẹ̀. Ó jagun, ó ṣẹ́gun, ṣùgbọ́n ò ní padà wálé láàyè. Ojú ọ̀nà òmìnira kìdá ẹ̀jẹ̀ ni. Akérógun lọ ogun, ó jagun, ó ṣẹ́gun lóòótọ́, ṣùgbọ́n alágbára rẹ̀ sùn lójú ogun o. Òkú Akérógun náà gbé wálé, ṣùgbọ́n alágbára jagun, ó ṣẹ́gun. Ojú ọ̀nà òmìnira kìkìdá ẹ̀jẹ̀. Ohun tí à ń gbìyànjú àti sọ ni wípé ìyẹn ní kíláàsì Yorùbá. Òmìnira fẹ́ gba òmìnira. Ẹ̀jẹ̀ ń ṣàn. Àìmọye àwọn tó gé lápá, àìmọye àwọn tí ò lẹ́sẹ̀, àìmọye àwọn tí ò ní lójú, àìmọye àwọn ẹ̀mí tó máa sùn. Ọlọ́mọ ò ní mọ́mọ, aláya ò ní ráya àìmọ́, àwọn ọmọ á dọmọ òrukàn, obìnrin á dopó, àwọn ọkùnrin náà á dopó, gbogbo ìlú á wá dàrú. Ẹ̀jẹ̀ ó mọ ṣàn, ebi àti ìyàn á tún wọ̀ nítorí gbogbo ibi tó bá ti ń jagun, gbogbo èrè oko, gbogbo ọrọ̀ ajé ló máa di akúrẹ̀tẹ̀. Kírúfẹ́ ìlú bẹ́ẹ̀ tó tún bọ̀ sípò yóò lé ní ọdún bíi mélòó kan. Ẹ má jà máa gbégbé ogun, kó lè dógun kó dógun, kó lè dìjà kó dìjà. Ogun ọmọ dàbí yán bí ẹ̀kọ́. Ojú ọ̀nà òmìnira kìkìdá ẹ̀jẹ̀ ni. Ó tó ń kúrò bàbá wí lẹ́sà. Àtùpà ilẹ̀ Yorùbá, àgbà nínú Aláròyé, àìrí wíwí má jẹun, arọ́rọ̀ sísọ fún èlé ilẹ̀.